ẹbí. Mo ní ẹbí. Ilé. Mò ń gbé nínú ilé. Ọgbà. À ń gbin nǹkan sí nínú ilé. Ìyá ni ó bí àwọn ọmọ. Bàbá. Ajá. Ẹranko tí ó ń gbé nínú ilé. Ajá mi ní ẹsẹ̀ mẹ́rin. Fihàn mi. Jẹ́ kí n wò ó. Wò ó níbí. Eléyìí dára gan. Àwòrán. Yà á. Ya àwòrán kan fún mi. Ya àwòrán ẹbí rẹ fún mi. Mo ti ṣetán. Ǹjẹ́ mo lè fi àwòrán mi hàn yín? Ẹ wò, ilé wa rèé. Ọgbà wa leléyìí. Ìyá àti bàbá mi rèé. Kí ló wà ní ìsàlẹ̀ yìí? Ajá wa ni.